Ọlọ́run gbọ́. Èkúrò ọ̀rẹ́ ò fẹ́ fojú wà. Bálẹ̀ mi ẹ dákun. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ̀gbọ́n mi. Ẹ̀yin àti ẹ̀yà yín lè fi agbódà àdúgbò láàmú báyìí. Ẹ dákun. Ẹ̀gbọ́n mi o. Igi eléyìí ọ̀dá ẹ̀yí ọ̀dá nínú náà. Tọ̀wọ́n ọ̀dá ẹ̀rẹ́ nínú náà. Ìwúlé wa èsù jiná gan. Ṣé ìyàwó rẹ̀? Lóòótọ́ kì í ṣe pé kéèfì payé lójú o ṣùgbọ́n ẹ̀gbọ́n mi dẹ́ẹ̀dẹ́ mọ́ rọra ẹ mọ́ tí àyà mọ́lẹ̀ bẹ́ẹ̀ tí àyà mọ́lẹ̀ ẹ yọ gẹ̀gẹ̀ ńgbà àyà ni bó ti ní mo sọ fún yín o. Báyà èmi ò lóòótọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ tí wá wà yìí nígbà tẹ ẹni lọ báyìí bí àyà nílò àmọ̀dára fún yín nídìí àrùn àti pé ẹ wà máa fi arúgbó ara ẹ máa fi lọ dí àrò àánú yín ṣe ní ìgbọ́n ti rí tí ìbá ṣe pé kinní ní báyìí lọ gbẹ́ ẹ̀gbọ́n mi ẹ̀gbọ́n wa lè yìí kì í máa mọ lọ. kóhun tó ń bẹ láyé tí ò ní padà wádìí tán o bó pẹ́ bóyá o. ayé ṣojú pèrèdé. Léyà wa. Ayé ṣojú ìpàkà lórí ohun tó máa tán o. Lórí múra ayé ìhòòhò tó máa tán ló ṣàyé dogun. Orí yóò tí ìwé lábẹ́ nǹkan náà. Fati ẹjọ kíá. Ọmọríyẹba wà yìí. Jòkó. Mo ṣe níwọ̀n níwọ̀n. Ó ti ń dààmú ara rẹ̀ púpọ̀ jù. Ìwọ nìkan yìí ló ti odò dé ló gbómi ilẹ̀. Ó tún dé ó tún rè kà sọ. Ìwọ nìkan yìí náà ló tún sáré koná. Ó tún fẹ́ lọ lè mọ̀ lọ́ta. Kí ló dé? Ìyá wa, wọ́n ní iṣẹ́ rẹ ni. Olóòn lóko òun lodò. Bó o bá toko tó o todò dé. Owó náà ló ṣe nǹkan rẹ̀. Gbogbo tí ń bẹ́ẹ̀lẹ̀ iná èmi ní í ṣe. Pẹ̀lú kíní kí n tètè sí gbogbo ẹ̀ pápápá kí n ráyè pa sí mi èmi pọ̀. Kò wá ní rí bá òun yóò dàbí pé mò ń fìyà jẹ. Ìyá wa rárá o. Ẹ̀yin náà mọ̀ pé mo fẹ́ràn kí n mọ̀ ṣiṣẹ́ ilé ẹ̀jẹ̀ sì jẹ́ àtàrà lọ́ta. Ìbá yín wù ẹ̀fọ́, ìbá yín sáta sí. Bẹ́ẹ̀ ni. Ìyá wa ò kú lálùbáríkà. Àṣẹ. Mo fẹ́ kó bá ń lọ́dọ̀ Ìnà Adé. Onílẹ̀kẹ̀ tí mo sọ fún un pé ìta lónìí la fẹ́ lò ó kó bá ń sáré gbà wá. Òde tàn yá wa. Ọ̀rẹ́ mi níbo ló ti kó ibo ló ti pàdé rẹ̀ àwọn àgbábọ̀
wọ́n ní mo kó àmọ́ lápẹẹrẹ kò tà ní. ọmọ tí mo pàdé lójú ọ̀nà ní ìsìn Ọmọríyẹba. bẹ́ẹ̀ni. Ọmọ dáadáa lọmọ, ọmọ alálùbáríkà, ọmọ tó ṣe fi tọrọ ọmọ ń bọ tí wò ó, kò sí iṣẹ́ tí ò lè ṣe, ó wúlò ó kọjá sísọ. òótọ́ ọ̀rọ̀ ló sọ, bó ṣe ròyìn rẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. àmọ́ bọ́mọ bá ilé wọlé bọ̀rọ̀ kìnní kí ni o tó sú yóò sọdà tọrọ jẹ. kódà bó wọlé ọba yóò sọ ọba ń dẹrú. dákúndúró náà rẹ̀ mi ọmọ wọn ò ti lò tó sùpá mélòó lọ́dọ̀ rẹ̀. Kò tí ì lè pósùpá kan tán. Mo dáadáa lọmọ ò rí báwọn. ọmọ ọkọ dúró ọ̀yà wa owó gbogbo ìlẹ̀kẹ̀ tó wà nínú pátápátá ní ti yà mí lọ kọ̀ọ̀kan. irú ilé ìtọ́rẹ̀ mi máa ń fẹ́ kò sí lára rẹ̀. ó wà bá ń sọ fọ́rẹ̀ mi pé wòye ọ̀la ni wọ́n kàn lára. Òbúrú ìyá wa. báńkì lé o báńkì Ọmọríyẹba ni ìyá wa. Ọmọríyẹba. Bẹ́ẹ̀ ni ìyá wa. ó dà báńkì lé o. Ọmọríyẹba. ọmọ jẹ́ ń bọ́ rẹ̀ mi lé o. èmi làwọn adé tó wá dá mi dúró. Má bínú ọ̀rẹ́ mi, mo múra ni. òmúra ni òmúra lọ́wọ́ sí òun ṣègbéyàwó ni àbẹ̀wò. Orí dámọ̀ lọ. ọ̀rẹ́ mi mọ́mọ́ ìjà kí ọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ dákun bí n ṣe gbọ̀nà ìkúlé rẹ kọjá ọmọ yìí ni mo tún rí. ṣé o ò gbégbèsè lé lórí mọ́ ni. Ọ̀rẹ́ mi àmọ́ nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ìyá rẹ̀ ló jí ọ lówó ni àbí bàbá rẹ̀ ló jí ọ ń gbèsè tí wọn ò san fún? ìyá rẹ̀ ò jẹ mí lówó bẹ́ẹ̀ bàbá rẹ̀ èèyàn gidi ni sí mi àmọ́ èrò tètè sùn èrò tètè jí tárí èrò lásán fẹ́rò. bẹ́ẹ̀ ni tárí èrò là ń wí fẹ́rò. Ọmọríyẹba ìyá wa jù. Ọmọríyẹba ìyá wa. Òun ni ká jẹun pẹ́lẹ́ yẹn. Àmọ́ òǹfà ọ̀nà ọ̀fun ni ò jẹ́. Ìbágbé rẹ̀ wù mí púpọ̀ ó sì tẹ́ lọ́rùn. Àmọ́ òmìnira rẹ̀ lọ́jọ́ iwájú ó ṣe pàtàkì sí mi. Tí ẹ mọ̀ nǹkan ní ìyá wa. Ẹ dákun, ó bá lẹ́sẹ̀ kan tí mo ti ṣe ni. Ẹ wí fún mi kí n bẹ̀yìn ẹ dákun. Ẹ wò ó bí ẹ ṣe gbà mí tira kí ẹ gbà mí gẹ́gẹ́ bí ọmọ yín. Ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀ rí dùn mọ́ ni ẹ dákun. Ó bá ní ẹ wò ìpínlẹ̀ mi rí. Ẹ dákun ìwé bá dìde náà sílẹ̀. Ọmọríyẹba ìyá wa ohun tí mò ń rí òun rí. Bí àgbàlagbà bá jókòó sílẹ̀ lẹ̀ tí ọmọ kékeré bá gun orí igi tí àgbàlagbà ń rí ọmọ kékeré ò mọ̀ lè rí. Ó wù mí kó gbòmìnira n ó gbé ọ̀rẹ́ kẹsẹ̀ owó n ó gbé fún ọ tó lóko tó mọ̀ fi ṣiṣẹ́ tí wọn ní wà lọ́wọ́ ara rẹ tó ò ní sí lábẹ́ ẹnìkan kan mọ́. Èyí tẹ̀ rí fún mi ní èsì ni pé kí n kúrò lákàtà rí àmọ́ ẹ gbé owó tó dára ẹni lókun òwò fún mi kémi náà lọ fi dá dúró lágbára elédùà bí mo ti rí nù mo sì ṣe. ẹ dákun. Mo bá ìdẹ́sẹ̀ ní ìfipá jí tó fọ́ orí rẹ̀. ìpínlẹ̀ àmọ́ fi tẹ̀yìn ẹ dákun. Mo ti kúnlẹ̀. Olórí ibùmọ̀ lọmọ obìnrin ó sì wọṣọ tuntun ó lówó lọ́wọ́ ó wá kékìsà káàkiri orí ẹ̀ burú láì ó wẹ̀rẹ̀ sì sì pé olùwàmí bí ìṣe ń mú kí ló.
Èmi ló wà nú àpò ọwọ́ rẹ̀ níbi eléyìí inú ro rẹ̀. Ego yìí. Olórí ibú ni ọ́. Sọ́ọ̀mù àgbẹ̀ ni wọ́n bá parí yóò jalè ní. Ó lè ní fún wọ́gí ní àràdà yìí, ó lè ní ọ́. Tí ẹ bá ṣe pé mo wo tàbíyamọ ni, ìbá ní kó lójú oró kó yìnbọn pa ọ ni. Olúwa mi ẹjẹ yìí. Ẹ filẹ̀. Sanwó-lélẹ̀. Ó yà gbé. Orí rẹ̀ kù. Sọ́ọ̀mù àgbà ni bá parí ìjà lè mẹ́. Ọ̀rí fúrọ̀ rẹ̀. Ó yẹ kẹ́ ẹ pa mí ni. Kò yẹ kẹ́ ẹ gbowó ọwọ́ mi ni, kẹ́ ẹ kú bọ̀rẹ̀ sí mi lọ́dún, kẹ́ ẹ pa mí. Àbí kẹ́ ẹ yìnbọn mọ́ mi. Orí mi ti kúrò. Elédùn àtẹ́mi nìkan ni. Wọ́n kú ọ, wọ́n tún dé ọ. Arábìnrin ẹ wà. Ṣé ò sí? Bàbá. Ẹni tó bá lè bínú ẹ pé kó má ṣiṣẹ́ mọ́. Iṣẹ́ tó fọgbọ́n ọdún ṣe. Ẹ kú kalẹ̀. Ẹ̀lẹ́. Bí mo ṣe jẹun tó mo ní kí n wá kí n fẹ́ sí orí o. Ẹ kú àgbálẹ̀ mi, elédùn ò bá dúpẹ́ fún yín. Èsì mo dúpẹ́ bàbá. Ṣé bá ṣe kú ni sí ọgbádùn ilẹ̀ náà? Ẹ wò ó dùn kọjá. Mo gbádùn rẹ̀. Àmọ́ ẹ dákun wọ́n gbìyànjú. Tí ìgbà tí ìyá wa dáná tán, èyí ò dáwọ́ yín. Nígbà tí wọ́n dáná tán ni wọ́n jáde. Nǹkan tẹ́ ti mú mi dọ́dọ̀ yìí. Rí àpẹẹrẹ pé obìnrin kankan wà lọ́dẹ̀ yín, ìráwọn ọmọ yín. Ẹ dákun mọ́ bínú òun kan ní ìbéèrè mi o. Ẹ dákun. Bàbá ọkọjá ìlú. Kò sẹ́nì kankan tó dáná oúnjẹ tó jẹ. Sórí tóbi àtàwọn ọ̀rọ̀ tó ti pẹ́. Lákọ̀ọ́kọ́, wọ́n sọmọ ìlú yìí o. Ọ̀tọ̀ ni Olúwa ìlú Elékùú. Bí mo ṣe máa ń lọ tí mo bọ́rọ̀ ajé. Ìgbà tí mo rí padà sílùú Elékùú, wọ́n ní àjàkálẹ̀ àrùn kan jà, bó ṣe pa búburú ló pa gígùn ló sì pa gígùn. Àjàkálẹ̀ àrùn òun ló pa ìyá àti kì í ṣe pé ìlú Elékùú ọtún, àmọ́ kójúmọ́ ìlú ara rẹ̀. Ìwọ àìsàn nìkan, àmọ́ sí tí mò ń gbé pẹ̀lú ọmọ àti ìyàwó tán ti lọ, ó lè mọ nǹkan sì dáwọ́. Ẹ dákun ẹ mọ́ bínú o. Nígbà tí ìyàwó yín ti wá kú, kí ló dé ṣe bí ẹ sì wú bí mi tẹ́ẹ̀fì ṣàyà? Àbí bẹ́ẹ̀ ṣe dáná fúnra yín, ó dá mi lójú pé ẹ̀yin náà lẹ́ẹ̀ gbé kété tẹ́ ẹ ròdò fúnra yín lọ pọn mi. Ẹ ṣàfọ́bìnrin mi àbí ẹ rí fi sẹ́ni kejì. Sọ
ààyè káàjì ń fi ìrò pé mo rí obìnrin kankan tó ń sọ bí àjẹ́ tó bá bomi sí lẹ́nu kí n lọ òkè mẹ́jọ̀lá ní ìṣẹ̀lẹ̀ báyìí. Àdúgbò ní sọ pé ó ya oko láì jáde lóko fún mi. Ibi tájì bá sùn sí tí n bá fi bọ̀ ìyá ibẹ̀ náà ní ti bá. Ọmọ oníkò yóò sí ní tí mo ṣe wò pé kàkà tí ìdílé ọwọ́ ẹni tí ó wà. Mọ̀ríyẹ̀bá, sórí gẹ́lẹ́ mo ṣe pàdé rẹ̀ ọ rò pé àjò ń sọ̀kalẹ̀ sí ọ lára ni ibi tó sókè mo sì gbọ́ ó wàá dùn mí lórí tó bá mi sí àjò. Bọ́kọ́ mi ròkun máa bá lọ o, bọ́kọ́ mi rọ̀ṣà máa bá lọ. Nítorí owó ọ, bẹ́ẹ̀ kọ́ nítorí iṣẹ́ ọmọ ni. Mọ̀ríyẹ̀bá Baálé mi. lólùfẹ́ sórí bó ṣe ń kọrin ló ń wọ̀ mí lákínyẹmí ara. Oorun yìí náà wá ń gùn mí yẹ́rìyẹ́rì. Mọ̀ríyẹ̀bá Baálé mi. ohùn ọ Ó dùn mọ́ mi. Ẹ̀sìn baálé mi. àṣà dúpẹ́ fẹ́lẹ́dúà gbogbo mi pàdé rẹ̀. Ìfẹ́ tí mo rò kó ti sọnù lójú àtúgbò wá fún mi sí i. Ká dúpẹ́ lówó orí tó gbé ní pàdé aláwo orí. Ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò já so ó yẹ gẹ̀rẹ̀ lọ́rùn. Baálé mi, gbogbo ọpẹ́ ẹ̀ ni ẹ̀yin ló yẹ kí n mọ̀ ọ́ dùn fún un. Ẹ̀yin tẹ́ ẹ lè gbà mí bí mo ṣe rí kí ẹ wò pé ẹ̀ẹ̀mẹyẹ tó sun mí. Ẹ tún wá ń fìfẹ́ hàn sí mi. Ẹ nífẹ̀ẹ́ mi dọ́kàndọ́kàn. Ṣèbó lẹ pé kí n mọ wá sọ yìí kí n mọ fi gbáfẹ́. Èèyàn mélòó ló lè ṣerú rẹ̀? Ẹ sì ẹ̀rọ táwọn àbò mọ̀ sọ pé ọmọ kékeré ló fẹ́ o. Baálé mi, ẹ ní dààmú, ẹ ní tẹ́, ẹ ní tí. A wà lóra wa pẹ́pẹ́pẹ́. Elédùbà ń dúpẹ́ fún ẹ ṣeun, mo dúpẹ́. Mọ̀ríyẹ̀bá Baálé mi. dákun kí nìkan kò lè ṣe tí ó dùn lọ. Kí ni nǹkan náà? Aṣọ tí mò ń sí tẹ́lómi bá tún lè sí ní tí ó dùn lọ tí ò bá ti á sì yàn kí ló ń gbàsọ lára ewúrẹ́. Baálé, ṣe rí lórí yìí o, èmi fi ń dá yín lójú pé èmi Ọmọríyẹbá Àyìnkẹ́ ojú kan ṣoṣo làdá tèmi ní. Bẹ́ẹ̀ ni o, ẹ wò ó bó bá jẹ́ yìí ni ẹ tú dànù kò lè ṣẹlẹ̀. Ọkọ mi ròkun máa bá lọ o, bọ́kọ́ mi. Sí ọ̀rẹ́ mi lọ́sì á lọ tó fẹ́ dé mọ́. bẹ́ẹ̀ ọ̀pẹ wọn ní àjọ ní dùdù kò ní rí ọmọ rẹ mú so rájò tí mo lọ ó dùn. Ìrìnàjò sì dùn lóòótọ́ mo kí kọ́ dùn. Àwọn mo ṣe bòjò wọn á lọ sí èjì òkú wọn mójú jókòó bí mo ṣe sá. Ẹ kú kalẹ̀ o. Ẹ ǹlẹ́ bá wọn. Ó ní báyìí gbé ilé wa. Àṣẹ àyà. Bẹ́ẹ̀ tí mo bá pàdé rẹ̀ ọ̀rẹ́ rẹ̀. bí mo fẹ́ béèrè kẹ̀kẹ́ bí ọmọ mi yọ ẹlẹ́yin ju ẹgẹ́ tí mo wù adúmọ̀ adẹ́ dákun níbo ló ti rìn nàbà mi. Iṣẹ́ ọ̀rẹ́ mi mo ti mọ̀ kọ́ bí mo ti mọ̀ pé bó bá ti dé
ọ̀dọ̀dọ̀ ọ̀rọ̀ tí ìgbà tí mo ń sọ fún ọ pé mo lọ sí ti òkú tí mo wá ń wọ̀ kán sọ tí rẹ ní ti fọ̀rọ̀ torí ta ni àfẹjọ́sùn Mọ́ríyẹ̀bá ló kọrin ajá mi ẹni tẹ́lẹ̀ dù àfi tán lọ rẹ̀ àtìgbà tó sì ti dáṣẹ wọnú ilé gbogbo bàníjẹ́ ta ló kó wà lágbègbè wọn ti lọ ọ̀rẹ́ ti wọlé dé. Wálé àbí àwọn ọmọ fún ọ̀rẹ́ eré kan tó ń yàn. Lákàyè òní jọba ọ̀rẹ́ kan ṣoṣo tí mo ní mo nínú tí mo ló là lọ́wọ́ ẹ̀yìn. Ẹ jẹ́ ìbílẹ̀ kí ẹ máa bá fàájì yín lọ. Mọ́ríyẹ̀bá mi o jákun jòló awẹ́lẹ̀ wà mí. Mọ́ríyẹ̀bá rẹ̀ rà àti. Bàbá wa kì í sí. Ẹ ǹlẹ́ o bàbá. Àwa ni. Ọmọ lọ́rẹ̀ wà tó yìí. Mo ìdí ayé mọ̀ wá tí mo ti rí ipasẹ̀ rẹ pé òun ló fi òun ló jẹ́ ìtọ́pasẹ̀ rẹ wáyé. Mọ́ríyẹ̀bá ọmọ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ wa pọ̀. Ọmọ dúdú bí kóró sí. Mo sọ láàrin àwọn èdè nìní lọ́rẹ̀ wà. Láàrin ẹgbẹ́ tó wò ọ̀kẹ́ mọ̀ rẹ wà. Bẹ́ẹ̀ ni nínú gbogbo ọmọdé ìlú wa yìí ní gbogbo obìnrin tó wà láàrin àbáwọn kò sẹ́ni tó bẹ̀rẹ̀ wá. Ẹ ṣeun bàbá. Ọ̀rẹ́ wa Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun ẹgbẹ́ àpérò. Yóò dà bọ̀. Ọbẹ̀ ìdókòó sẹ́ni àbà. Ẹ̀yà gbọ́pẹ́. Dákun Mọ́ríyẹ̀bá kí ló ń ṣe ní ọdún ìsìn ẹ̀bọ́lá? Bẹ́ẹ̀ ni. Bíi ti bú ọ̀rọ̀ yóò yé mi. Ẹ jẹ́ ọmọ pé àṣìyàn ewu àti ẹ̀ gbọ́dọ̀ gba rárá ni. Ẹ dákun náà lákọ̀ọ́kọ́ náà kìí ṣe àṣìyàn Bọ́lá lápèjọ ọkọ rẹ̀. Wọ́n àṣìyàn ní lọ́dọ̀ tìrú wa yìí. Àṣírù rẹ̀ bẹ́ẹ̀ ni ẹ fi mọ kan ẹ fi dọ́gba rárá. Ìjọ tó mú ọwọ́ báyìí tó ní àyà mi rè mú wò pé ṣé wọ́n lẹ̀ kán mọ́ ọmọbìnrin lójú ni. Bí ìbéèrè ò bá ní fàjà o. Mo bí ọ̀rẹ́ lẹ́yìn àti àṣìyàn Bọ́lá pera yín. Kí wọ́n ló dé tí ọ̀rẹ́ ò mọ jẹ ọ̀rẹ́ ẹgbẹ́ rẹ̀ lẹ́sẹ̀? Kò yé mi ní o. Bí akẹ́ bá tàn mọ́lẹ̀ sí. Ọ̀rọ̀ jíjẹ lẹ́sẹ̀ kan tí àṣìyàn tí bá sọ fún òun lóde pé ọ̀rẹ́ lè ní àtò. Ń parọ́ ni o. Ọmọ sẹ́ni àṣìyàn jẹ́ sírú àwa yìí o. Bẹ́ẹ̀ni àwọn gbèsè òkókó ni. Bí ọ̀bá rí wa kò lè rí ọwọ́ mú wẹ̀lú báyìí. Bí owó táwa bá fún owó kọ́ àgbàro tá a bá fún èmi mú wálé wá bò. Wọ́n á wò pé irú ọmọbìnrin. Kódà kókò lọ́mọ sẹ́yìn. Kókò lálágbàro yín. Kó di ẹrú yín. Ẹni tí mi pẹ̀lú ti tẹ̀. Ẹlẹ́kọ̀ọ́ ìfimi lè oje àgbàyà rádaràda. Mo máa ń sọ. Wọ́n tẹ̀rẹ̀. Wọ́n fẹ́ bọ̀ kàkà tẹ̀mí èmi kì í sí tí wọ́n bá fi ní ìpín ọ̀. Àṣìyàn náà lọ́jọ́. Bẹ́ẹ̀ni, àgùntàn ló sì dàbí ẹ̀. Ojo òkè náà lọ lọ. Àwọn lè dá sọ. Wo Mọ́ríyẹ̀bá mi mọ̀ pé odò òkè lọ́hùn ló lọ. Mò ń bọ̀ lọ́nà tí mo ṣe wà yìí. Mi ò fẹ́ jáde láì ṣe pé mo fi ọlẹ̀ ilé. Tètè bá mú fìlà ọ̀sùn bá mú bàtà. Ẹ wo mo ti gbọ́ kẹ́ ẹ tó mọ jáde bá lè mi. Ó lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ fi tó yín létí o. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ dẹ̀ǹdẹ̀ ilé làájọ sùn bá mú fìlà bá mú bàtà dáhùn. Ẹ wo èmi ò pé kẹ́ ẹ mọ jáde. Àmọ́ ńgbà tẹ́ ti pé bẹ́ẹ̀ bá dé ni kí n mọ wí fún yín kò burú. Ibi tẹ́ wá lọ yìí
ẹ má gba ẹmu mu lọ́wọ́ èèyàn o kódà bẹ́ẹ̀ bá fẹ́ lọ tọ̀ ẹmu yín ẹ gbé dání ni bẹ́ẹ̀ bá dé padà bẹ́ẹ̀ bá fẹ́ jókòó ẹ wo bí tẹ́ ẹ jókòó sí dáadáa kẹ́ ẹ tó fìdí lébẹ̀ o. lọ́dọ̀ ọ̀rẹ́ mi. paríparí rẹ̀ baálé mi ẹ fúnra o ẹ jẹ́ báyìí mú fìlà yín wá. bàbá o bàbá o. ẹ jẹ́ dánú o dání. bàbá mo béèrè. báwo ò sí ilé wọn sáré jáde ní ìsìn ẹ dákun sí òsì. ó dáa nígbàdà máa yẹ sí wọn. bọ́ bá wa débò ní ká àti jíṣẹ́ fún ẹ mọ́ ṣèyọnu ìmọ̀ yìí fún gbáyà. ẹ̀yin lẹ́mọ̀. ẹ kú òde bàbá ẹ bá gbà ń gbà ṣé ò lè o. mo ní kí n pè é sákèsì kan ni bàbá tẹ́ ẹ bá ń sùn ẹ mọ̀ fúnra o tẹ́ ẹ bá ń jẹun kẹ́ ẹ sì mọ̀ fúnra pẹ̀lú torí pé àwọn àgbà bọ̀ wọ́n ní ìfúnra báyìí fún lògùn àgbà kó tó dàbí òru bàbá. bí tí ń lọ ní etídò ni mo rí ọ̀rẹ́ yín Kìsí pẹ̀lú aya yín wọ́n sì fọwọ́ jẹra wọn lára náà rẹ́rìn-ín náà ń dọ̀wẹ́kẹ̀ bàbá ó fúnra pé wọ́n fẹ́ ra wọn o. Mọ́ríyebá aya mi. bẹ́ẹ̀ni. àti Kìsí ọ̀rẹ́ mi. bẹ́ẹ̀ni ọ̀rẹ́. ọmọ tó ń sọ ọmọ tó ń sọ ọ ṣeun ọmọ tó ń sọ. bàbá ẹ má kọ́rọ̀ mi dànù o. ẹ má kọ́rọ̀ mi dànù. Mọ́ríyebá. Mo jẹ́rìí Mọ́ríyebá. Mo jẹ́rìí rẹ̀. Mọ́ríyebá aya mi. Ìsì àti ẹ̀rántí béèrè ọkọ rẹ̀. Ara àwọn tí ó mọ̀ dọ̀dẹ̀ ọlọ́dẹ̀ rú ni o. Mọ́ríyebá. kí ló wá sáwọn gíra dáradára yìí. ó sì máa ń dolúwa rẹ̀ láàmú látòrò òjò kíá. kódà ní àtàkẹ́yìn nílá bí lọ́wọ́ rẹ̀ tó bá jẹ́ pé báwọn òbí ló ṣe lọ rí. Mọ́ríyebá. kí ni lọ́kàn fi mílíọ̀nù jẹ́ kí gbogbo rẹ̀ dáadáa orí ikú ìfún yín náà. ṣé ẹ̀kọ́ mo ti ní kẹ́ bọ́ bá mi jẹ́ gbogbo pálapàla ìwò mi ọ̀rẹ́ yín tẹ wá wò sí lóṣù lọ. ọ̀rẹ́ mi kan ló wà mo fojú sọ mo fanu sọ mo gbogbo ara bọ́ sọ̀rọ̀ èwo ni alọ́rẹ̀ mi kọ́ alágbàṣe kẹ́mi gbóko fún ni. kí wàá tèmi pẹ̀lú yìí o ó lè ní àti àlejò sórí ìbútẹ ní àjọ tètè ẹ gómìnir ti síwájú ẹ̀yìn àti tani tàbí ẹni ọba ẹgbẹ́ mi ò. Mọ́ríyebá. Mọ́ríyebá tí bá tún gbọ́ kankan lẹ́nu ọ. ṣé gbogbo tí mo béèrè lọ́wọ́ rẹ̀ sójú báyìí náà lọ ni mo ní wọn ò fẹ́ kankan mọ́ sójú méjì pẹ̀lú wọ́n sì wí fún mi mo ní wọn ò gbọ́ wọ́n wí fún mi mo ní wọn ò gbà kò lè jẹ́ Mọ́ríyebá mi ọ̀tún àṣírí ibú ọ̀tún àṣírí burúkú pẹ̀lú ọ̀rẹ́ mi. jẹ́jẹ́ mi ni mo ń dẹ́kun tẹ́lẹ̀ sọ́wọ́ àpẹjẹ ló kóyàn lọ́rùn pẹjẹ ló kóyàn lọ́rùn tọ́ba gbé ló kóyàn lọ́rùn o. àti òótọ́ ni pé ọ̀rẹ́ dèrò sí mọ́ ààrẹ ní bárìn ló kù wọ́n á bẹ̀ sí pẹ̀lú ọ̀rẹ́ wọlé ọkọ̀ tó jẹ́ rẹ̀ ọ̀pọ̀ lè jẹ́. wọ́n ti bẹ́ẹ̀ bá lè jẹ́ wọ́n ti bẹ́ẹ̀. ètò ẹ̀gbá láyé ìdẹ́nu. aláìgbé rẹ sọ wọ́n jáde lọ báyìí lẹ́sìn tí n bá fi dé tí n bá bá ọ wọ́n kọ́ wẹ́lẹ́wẹ́lẹ́. wọ́n wá ṣe ọmọlá kò rí bẹ́ẹ̀. èmi bàjẹ́ pọ́.
ẹlẹ́dàá mi. Kí ló wá dé tó sùn? Kí ló dé tó sùn? Elédùà àkílẹ̀ṣẹ̀ mi gan. Tílé ayé fi wá kú pinpin mọ́ mi tó báyìí. Tó jẹ́ pé bí mo ṣe ń bọ́ nínú wàhálà kan ni mí yọjú. Omi wọn ní ẹni bá ti kú onítọ̀ ń lọ sinmi ni. Àsìkò tí wá tó kí n lọ sinmi. Bẹ́ẹ̀ ni, ó tó kí n lọ sinmi. Ẹ̀yin oníbodè ọ̀run, ẹ ṣílẹ̀kùn àlejò ń bọ̀. Kí ni tó ṣẹlẹ̀? Tẹ̀sí wọ́n rò pé kú ló kàn, kí ni tó dé gan? Ibi tó bá kàn lọ́rọ̀ ẹ̀mí, lèèyàn mú sàlóògùn. Àmọ́ ẹ̀là náà wà lọ́rọ̀. Bá a bá là kì í yé ni. Wọ́n sì ní ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ gìrì ẹ̀ gbọ́. Àní kí ni tó sùn yín débi pé ẹ fẹ́ pokùnso gan-an? Ìyàwó tí bàbá mi kọ́kọ́ fẹ́ ò lọ́mọ bí, tí eléyìí sì máa ń fa ẹkún àsùnwọ̀dá fún wọn. Ṣẹ̀gilọ́lá, Ṣẹ̀gilọ́lá, áwù sórí ìrònú náà lọ sí wa. Ṣé kò tó rò kò ní sẹ́mi nìkan ni? Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú bàbá mi láti bẹ̀rẹ̀ ọmọ láyé, bàbá mi gbé ìyá mi. Ṣẹ̀gilọ́lá. Yóò bá lè yọ̀ dà fún ọ. àṣẹ bá lè. Yóò ní tiẹ̀ ọ ní láti ṣe o. Mo dúpẹ́ fún àdúró títọ́ máa ń ṣe fún mi nínú ilé gbogbo ìgbà. Bí ọba sì wọ kò sẹ́mi o, èmi lórí o, ìwọ Ọlọ́run tí mo jòkó lé lórí. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọ wá rí i pé nígbà mo wọlé, èmi nìkan kọ́ mo wọlé. Èmi àti àlejò tí mo mú wá yìí, Dígí Ọlá lórúkọ rẹ̀, ọmọ ìlú wa ní náà ni. Mo wo wájú mo wẹ̀yìn, mo rí gbogbo wàhálà rẹ pọ̀ tí ń ṣe inú ilé. Mo wá wò pé ọlọ́run ẹnìkan tí ó jẹ́ olùrànlọ́wọ́ fún ọ, tí ọmọ bọ̀ mú gbá, tí ọmọ bọ̀ má wú, tí ọmọ bọ̀ mú kòkò bàbá àsásùn. Mo wá ní ìfẹ́ ìyàwó yọ. Ọmọbìnrin tí mo wá rí ní ọmọ ìlú wa ní náà ni o. Dígí Ọlá lórúkọ rẹ̀ òní ni wàá fi hàn ọ́. Ọ̀dẹ̀ tí wàá nù rẹ̀. Rárá o, ọ̀dẹ̀kẹ̀ kò sí tọ́jọ́ o. Ṣé wọ́n wà fún yàn lórí lẹ́yìn rẹ̀? Wọ́n lè ṣe o, wọ́n lè ṣe, wọ́n tó bẹ́ẹ̀. Àfi tó o bá fàṣẹ sí i. Mo fẹ́ kínú rẹ̀ ó dùn. Ẹ ǹlẹ́ ìyá wa. Kò sì fara mọ́. Dígí Ọlá lórúkọ rẹ̀. Kò tọ́jọ́ kò tóṣù ìyá mi fi. Dígí Ọlá, aya mi ò wọ́n, olólùfẹ́ mi àtàtà. Sọ̀rọ̀ oyún tí ń bẹnu rẹ̀ yìí. Mo belédùà kó jẹ́ pọ̀kùn lọ fún mi tí ó jẹ́ àròlé fún mi. Erin Fọlá mi nìkan. Ìbálẹ̀ ó bá máa lọ débì. Kèsì tí ìsọmọ nínú rẹ̀. Àmọ́ ẹ̀bẹ̀ tí mo belédùà ní pé kò bí ọkùnrin. Sọ ìgbà bá wá bí ọkùnrin nínú ìlú tá a wà yìí. Èmi fúnra mi Erin Fọlá mi. Erin Fọlá yagi. Arówó ìjábù náà. Ayé ti bàbá bùsóge. Gbogbo ìlú tí ń bẹ lágbègbè wa ni wọ́n mọ̀ pé mo bí ọmọ. Mo kò jáde tí ọkàn já bẹ́ẹ̀. Lóòótọ́ àtọkùnrin àtobìnrin kò sí èyí tí ì sọmọ. Àmọ́ bí ẹ̀bẹ̀ tí ń belédùà, àrólé ọkùnrin lọ́ọ́ bí fún mi. Ẹ mọ̀ kú eré. Ìyáálé mi,
ìyá wa ẹ kú àtàárọ̀. Ṣẹ́gi lọ́lá wọ́n máa ṣe tiẹ̀ lọ wọ́n máa ṣe tiẹ̀ lọ àdúrà tí ń belé gbà ní pé sáà bí ọmọkùnrin àrùn lè fẹ́ mi ọtí tán kò sí jù bẹ́ẹ̀ lọ yóò sì rí bẹ́ẹ̀ yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀. ẹ wo gbogbo ẹ̀yìn báyìí lọ́wọ́ ẹ̀yìn ṣé ní gbogbo ẹ̀yìn níwọ̀n gbogbo tó bá fọwọ́ ojú. ṣé ń bọ́ ṣe jẹun ẹ̀yìn sí ẹ̀yìn sí. lẹ́yìn oṣù mẹ́sàn-án ọlọ́run fi mí re bàbá mi lóògbé ọmọ ṣùgbọ́n àtijọ́ náà ni mo ti wọ ní ẹgbẹ́. Olódùn àwọn kakú wa ẹgbẹ́ àbúrò ni ó tún jẹ́. Ṣẹ́gi lọ́lá. ẹ ṣe wá o. Àkú ọwọ́ lómi. Ọkú tọ́jú ọ̀rẹ́ wa náà. Ìtì ẹnu wà dé láyọ̀. Láìpẹ́ láì jìnnà láti bá wọn náà tọ́. Bẹ́ẹ̀ ni nígbà ó ṣe lè ṣe. Wọ́n ọ̀rẹ́ mi obìnrin tó la ọ̀rẹ́ wa lágàn òun ló yẹ ká dúpẹ́ fún. ẹ ṣeun ẹ̀yin ọ̀rẹ́ mi yóò dáa fún yín ojú òní tì í bẹ́ẹ̀ tí wọ́n bá ń yayọ̀ ọmọ yìí ayọ̀ tí ń bẹ nílé yín náà èso ní fọwọ́ bà. Àṣẹ wọ̀. ẹ rí ẹ wo obìnrin tó jókòó yìí Ṣẹ́gi lọ́lá ní kẹ́ ẹ mọ̀ bá ń dúpẹ́ fún aláforítì obìnrin bí àbá wá sí tiẹ̀ tó fún un láyè kí níyàwó mìíràn ṣé wọ́n lè bímọ nírúdọ́ òní wọn ò ní lè bímọ ẹ mọ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ bá ń wúre fún kó náà finú soyún kó fẹ̀yìn gbọ́mọ pọ̀ nínú ilé mi ní. Ṣẹ́gi lọ́lá iná ọ̀gẹ̀dẹ̀ kan yìí gbọ́dọ̀ kó yà gan-an ìwọ ló bí tiẹ̀. àṣẹ àṣẹ. Oṣù àgẹ̀rẹ̀ wà lé. àṣẹ. táàkù méjì tó nínú ọ̀dẹ̀ ọ̀rẹ́ mi. àṣẹ. Eré Fọlábí ẹ̀jẹ̀ rẹ ti bẹ̀rẹ̀ sí ní gùn báyìí. ọmọ yọyọ nínú alábì. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ̀mọ̀ tó kù ó sì yín lálejò ẹ̀mú ń bẹnu ilé mi ẹ̀mú àrán ọ̀gọ̀rọ̀ sì wà níbẹ̀ ẹ̀wá rántí eléèbó jíìnì ń bẹnu ilé ẹ̀jẹ̀ ìṣe yín lálejò. ọ̀rẹ́ mi a ti fẹ́ máa lọ. nílọ. a máa padà wá lọ́jọ́. ọ̀rẹ́ mi ṣe bí wọ́n fẹ́ ṣe wọ́n lálejò ni jẹ́ ká jòkó ká mẹ́nu ọ̀rẹ́ mi ló pọ̀. ọlọ́run padà bọ̀ sílẹ̀ ó pọ̀. wọ́n máa retí ẹ wọ́n máa retí o fún àtúwọ́ máa yọ pẹ́ o. Ṣẹ́gi lọ́lá kí ló dé tó túraká kí ni tó ṣe ọ́. kí ni mo lọ ṣe mí. bí wọ́n ti ṣe ni wọ́n sọ o. ẹ wò ó bá lè wà. ẹni tí wọ́n ta ọjà oko fún ni mo sọ o. kò ní ọ̀rá o olówó oníjèrè ni wọ́n ta ọjà mi sí. ṣe ẹni tèmi wá sọ fún mi ẹ jẹ́ ká fọ̀rọ̀ jálẹ̀ lọ. ká lọ́wọ́ òsì ọmọ òfò ọmọ àgbákò gbogbo orúlé ló ti lóbi sí ọjọ́ lọ pé ìyá rẹ ìyá ìyá tó bímọ òsì kó lọ pé wá kó lọ rè pé wá kó wá lulẹ̀. kò síbi tí mo rìn sí nínú ilé tàbí láyìíká tí mo mọ̀ rẹ́ mi. ọlọ́ọ̀ni sọ ọmọ tèmi lọ́mọ òsì. wọ́n ti kí ìgbọ́ bí ọ̀kọ́lá. ẹ wo èmi ò tẹ̀ nígbà yẹn lọ bá àwọn mi. tòkó yà bí ẹ̀kọ́lá mo fi ọlọ́wọ́ dábì ọ sọ́ọ́rí nítorí èmi ọ̀sán mi bí ẹ̀kọ́lá èpè ò ní wọ́n mọ̀ sàmì èpè ò ní wọ́n ọ́ dàgbà ọ́ dẹni ńlá ọ́ sì sọmọ fún mi ìwọ náà daṣọ bò mí lọ́jọ́ ogbó sọ ti gbọ́ ìyá bí ẹ̀kọ́lá sọ́ọ́rí ìyáálé rẹ̀ wọ́n lọ ní ìgbà sọ. ẹ tètè lọ bá wọn sọ ni kọ́ ya tọ́ mi tọ́ kẹ bá wọn sọ ni tí wọ́n ti gbọ́. látòní lọ kò ní ṣépè fọmọ rẹ mọ́. kọ́mọ̀ ṣépè fọmọ tèmi mọ́. kọ́mọ̀ ṣépè fọmọ tèmi mọ́. jẹ́ n bá sọ. kí ló dé. Dẹ́kọ̀ọ́lá kí ni lẹ́lẹ́ ẹgbà mi Dẹ́kọ̀ọ́lá mo dáná mo dákú ọ Dẹ́kọ̀ọ́lá. ìyá mi ẹ̀yin àdábọ̀ ẹ pé bọ́mọdé bá tó lọ́kọ́ kò yọ lọ́kọ́ ẹ pé bọ́mọdé bá tó ládàá kò yọ ládàá. ìyá mi ẹ jẹ́ àyà mi sọ̀rọ̀
káàrí ọkọ mi dé ìkọlá aya àfẹ́sọ́nà rẹ̀ nì. èmi náà ti ń wò náà pé ojú yìí ojú tó mú wálé ojú rètérètè ni káàrí ọkọ mi pẹ̀lẹ́ ẹ kú rìn dákun ṣé ọmọ ìlú wa yìí náà ni. ọmọ agboolé bo ní ọ̀gẹ̀dẹ̀ náà. ọmọ ilé ìlú máa kí alágbèdè. Ògúnmákì kan náà. ọmọ èèyàn rẹ ni àbí Ògúnmákì lókè odò bá mi yìí. díẹ̀ kọ́lá o díẹ̀ kọ́lá o díẹ̀ kọ́lá o àṣẹ mórílégbó báyìí ní jẹun àkànmọ́lẹ̀ báyìí ní jẹ̀ka ìgbé onírìnrìn tó pàdé aláàánú ijókíjó ni ìjó asínú ayọ̀káyọ̀ láyọ̀ wèrè lónìí ibikíbi tó o bá wà kó ya wèrè kó o sì ń wọgbó àṣẹ kù. ọmọ tí wọ́n kọ́ tó fi jọ àwọn. lọ́jọ́ tí mo máa ya wálé gan-an nìgbóná kọlù mi tí mo sì bẹ̀rẹ̀ sí ní ṣe gángan kó tó dìgbà yìí bàbá mi ti kú tí ó sì já sí wípé ìyá mi nìkan ló ń tọ́jú mi. Ọ̀la fún ọ̀gbọ́n ọ̀jẹ̀ kankan látàrí ilé dáná. Wèrè ẹ ó wèrè. Ọmọ yìí ò gbà gbé. ṣé bọ́ ọ ti gbé wá ní rí yàtọ̀ lára rẹ̀ jẹ́ ẹ lè rí. ọmọ. Kò dá mi mọ̀ bàbá ọmọ mi ò dá mi mọ̀. Ẹ wo gbogbo bí mo ti fún lọ́jọ́ tèmi tí. Òun ní kí n jẹun. má dọ̀ọ́mú sí mi lẹ́nu má dọ̀ọ́mú sí mi lẹ́nu. Bẹ́ẹ̀kọ́lẹ̀ wèrè yìí jẹun tá a bá fún lágbóhùn ara rẹ̀ ó yà délẹ̀. Mo ní òkúrò bí. Mo ní òkúrò. Ó ti lọ. Ó lọ. Kí ni lọ́jọ́ bẹ̀rẹ̀? Kí ni lọ́jọ́ bẹ̀rẹ̀? Ó gbọ́ yìí. Ifo ọmọ ọlọ́run o. Wọ́n máa lọlé. Àbí wọ́n máa lọlé. Àgbórí o. Gbàkí ní lọ́wọ́ mi kó mú. Nǹkan tó o máa mú tó o fẹ́ kóra ẹ yíyà. Èyí dẹ̀ máa bẹ̀rẹ̀ oge. Wo ayín. Ṣé mi ló ń wò báwọn? Ṣé kò sí lọ́wọ́ rẹ̀? Gbàgbé rẹ kó rú. Ọ̀gbọ́n ni wọ́n kọ́ ẹgbàá bò ọ́. N ò gbọ́dọ̀ gbáriwo ẹ̀sìn mú kẹ́ ẹ sùn. N wàá gbóúnjẹ wá fún yín. Adúpẹ́ lọ́wọ́ òòṣà òkè tó fún wa nífẹ̀ẹ́ ṣe bí ò bá ṣe òòṣà òkè kí la máa wí. Kí lorúkọ rẹ?
bọ́sí àyè bọ́sí àyè. lórúkọ ẹ. Awọ́dé Awọ́dé kí lórúkọ ẹ. Sẹ́mi. Ìwọ kọ́ ọ̀rí láì. Ìyá Ẹ̀kọ́lá tá ń dúró ìyá mi ìyá mi ìyá mi ìyá mi. Ẹ wá wò ó bó ti wà ń kó ti dà pátá ẹnikẹ́ni tó bá dárí sọ yóò wulẹ̀ fún mi. ẹnu báyìí lẹsẹ̀ fi pèkú ojú ọ̀nà o kò ságbára ẹni tí ó ka. bóòrùn bá sunṣu ẹnìkan ò lè jẹ́ o iná orí ò lè dáná ṣaṣọ. ẹ gbọ́ bí ẹ̀kọ́ láti wá dínà gidi tí ń dáná fún mi jẹ gbogbo ọ̀tá rẹ̀ ti di iná orí tí ò lè dáná ṣaṣọ. àbúṣe ti bùṣe kò sí nǹkan tí ń ṣe ní ẹ̀kọ́ lámọ̀. ọ̀ká ni láyé ìwọ àní kì í yá rẹ mú káyìí ràgùn. ó kọ̀ kò mọ́ wá wọ́n wá sọ ọmọ sílé olúwòsàn. tí n bá kó gbajúbọ̀. ṣùgbọ́n lẹ́yìn ìgbà tára mi yá tán àìsàn kọlù ìyá mi tó sì já sí wípé àìsàn yìí ló mẹ́mìí wọn lọ. ọ̀rẹ́ wa gbogbo nǹkan tí yóò bá ṣe àfi kí yóò mọ fi sùúrù ni ó sùúrù ló gbà lẹ́yìn àtàn bá ní mọ́jà mọ́jà gbogbo adáàmú ló kó lọ́rùn mú ẹ̀. bí Ẹ̀kọ́lá ọmọ kó àṣẹyìndé tí màmá rẹ àbọ̀ ọmọ ẹni kò dá wa lò. kò lè dáhùn wọn mọ̀ pé kò lè tán lára ọmọba wọn má fi Dasaki ó lè tán lára wèrè kó má fi gángan kò lè dáhùn. òótọ́ ló sọ afẹ́mọ̀ kó mọ́jọ́ ló fún ìyá rẹ̀ lọ́rùn pa. òun ní òsè. nígbà tí ìyá mi kú tán ni mo ṣẹ̀ṣẹ̀ gbàgbé igi ńlá lẹ́yìn orí bàbá ní dídí ọlá ìyá Adéẹ̀kọ́lá. ṣé bójú ti rírì tá a fi jobi lọ́jọ́ ẹ̀dẹ ó tiẹ̀ wá rí mi ò sì béèrè mi sódà. ṣé ẹ ti wí fún ọkọ má bèrè mi mọ́ ṣé ẹ wí fún ọkọ má bèrè mi mọ́ àbí kí ni ìpàdé ọlọ́jà tá a ṣì wèrè gangan náà má bèrè mi mọ́ o. àbẹ̀jẹ́ èmi láṣìwèrè lẹ́nu rẹ̀. sọ́gbọ̀n o ò fẹ́ kán rí mi pẹ̀lú ìwà abugijẹ lásán rádaràda yìí. àbẹ̀jẹ́ lẹ́nu rẹ̀ èmi abugijẹ. dá ìdí nìyí tí mo ṣe pèrò ara mi pọ̀ wípé ikú yájẹ̀sìn. àṣé béèyàn bá ní tòun ló le jù bó bá tún rí tẹlòmíì yóò dúpẹ́ lọ́wọ́ àdániwáyé. Oríyebá ìyá mi ìfẹ́ kó wáyà yìí mọ́ má jẹ́ fi tèmi kó bọ́ ìyá mi ẹ̀wọ̀n mo fẹ́ kéde ká nígbàgbọ́ mi nígbàgbọ́ àìsàn ẹ̀tẹ̀ tó ń ṣe yìí láìpẹ́ láì jìnnà nídùú òmù ìlàdà ẹgbàá náà yóò yá. ẹni wọ́n ti gbà fún àṣẹdá wọ́n ní bẹ́ẹ̀ dá ó gbà kádàrá ẹ̀dá ò gbà kó dòrò ọjọ́ kúlókù tèmi retí. òdèrè mo dé rẹ sá ọmọ òsèlú tẹ́pọ̀ owó òsèlú tẹ́pọ̀ níbí rẹ̀ sá nínú wọ́n lé òbúkọ wá ní yámọ̀dé lára ìyá mi ikú tó bá pa yín kóyà mo mọ́ wa méjèèjì lọ ní.
mo ní mọ̀dé àṣọ. Àmọ́ máa yọ ọ́. Àmọ́ gòkè ní gbẹ̀dẹ̀. Ìyá mi. Ìyá mi. Láti ìgbà tí ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ sí ìyá mi nínú ìlú wa ni mo ti di ohun àìjírí ohun àìjíkò. Mo tún wá wá sínú ìlú yìí ṣùgbọ́n ogun àti èpè tó ń bá mi fíra ò padà lẹ́yìn mi. Ìdí nìyí tí mo fi wá pa èrò mi pọ̀ bóyá tí n bá tiẹ̀ kú tí wọ́n ní ìsinmi. Padà ìwọ ló gbà mí lọ́wọ́ ọkú èmi náà wà ní jẹ́ kíkó pa ọ́ arábìnrin. Ọmọríyẹbá ló kọ mi. O ò sì jẹ́ kémi rẹ fi ìfẹ́ ìgbésí ayé wa káàbí sí àtẹ̀gùn ìfẹ́ kémi rẹ ta ká tó pọ̀ lòlú tí ẹnikẹ́ni ò ti mọ̀ wá ká ló bẹ̀rẹ̀ bí ayé tuntun àbílò. Kí lóòótọ́?